Samuel MFR at 72. Mo ní bàbá kẹ́pẹ́ o. Mo ní Olúwakẹ́mi àtàtinúkẹ́ àdé ló gbé mi débi o. Mo láwọn Sweet 16 láti New York City. Wọ́n ní Tanke Voices. Wọ́n ní Tanke Voices. Wọ́n ní wọ́n bá wa kí. Wọ́n bá wa pọ̀mọ́ lọ́jọ́ ìbí òní o. Olúwakẹ́mi ó ní wọ́n bá mi kí bàbá mi. Ó ní woman well pleased ló gbọ́dún kan sí lónìí o. Ó ní wọ́n bá mi kó nínú rẹ̀. Wọ́n bá mi kó nínú rẹ̀. Wọ́n bá mi kéèyàn pàtàkì láwùjọ. Ẹni tó gboyè tá ò lè kan yẹ tán rárá o. Òun ló gbọ́dún kan sí lónìí o. Aṣíwájú onígbàgbọ́ tìlú àgọ́ Ìwòye. Olúwakẹ́mi ní wọ́n bá mi kí o. Mo ní mo gbọ́ fẹ́ pààrọ̀ o. Mo ní mo dọ́dọ̀ Àtinúkẹ́ àdé Sweet 16. Ó gbá mi láago ó ní Tanke Voices. Ó ní wọ́n bá mi kí. Mo lẹ́wẹ̀ sọ ní tẹ̀lé bàbá tó bẹ́ lọ́mọ. Ọmọ aláṣẹ àṣẹwà. Mo ní mo mọ bó ti pọ̀ kílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀wẹ̀ sọ mo ná ọmọ alágẹmọ 16. Ọmọ olówó òjòyè méjì pọ̀ ó tún retí keje o. Ọmọ ìsìn lóye ń joyè. Ọmọ òjòyè kóyè wù ní jẹ. Ó jẹ gbogbo yẹn tán. Ó jẹ gbogbo yẹn tán lé bàbá tó fẹ́ lọ́mọ. Mo lọ́mọ daṣọ wálẹ̀ bí òyìnbó. Ni wọ́n níran bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ Àtàbàtúbú àlejò tó ń so nílé dàrúrú o. Ọmọ ọlọ́dún joyè. Mo ní President, Chairman, CEO of Prestige Insurance Broker Limited ló gbọ́dún kan sí lónìí o. Mo lọ́mọ ọba máa gbọ́ o. Mo nílé bàbá rẹ̀ ni mo wà. Ọmọ aláṣẹ àṣẹwà. Mo ní ṣebí wọn náà lọ́mọ kẹ́kẹ́ arẹ́yìn kẹ́lùkúlùkú lé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ sọ́fà lé ọ̀rẹ́ lé. Mo lórẹ̀ lóore kò lé bàbá tó bí ọlọ́mọ o. Mo lọ́mọ sùúrù lè sọ̀bẹ̀ ọbẹ̀ kan ṣoṣo relé olúbọ o. Mo lọ́mọ jọjọ dínà gbà. Mo ní kò jẹ́ kọ́rọ́nà lọ́rẹ̀ mùsù lóko lé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ agbégi níyàwó. Ọmọ sóòjà o. Ọmọ olóbì kan wọ́wọ́ tìlúwọ́. Ọmọ olóbì kan wọ̀rọ̀ tìrìwọ̀. Èyí tó bá jẹ́ tẹ̀ni àwọ̀ sápò ẹni èyí tí ò jẹ́ tẹ̀ni àwọ̀ síjú. Mo lẹ́yìn ọkọ̀ búburú ẹ̀rọ mú jẹ̀lé bàbá tó bí ọlọ́mọ. Mo lọ́mọ balógun dòdò ń dá wà. Ọmọ onílé ńlá o. Ọmọ onílé ńlá o. Ọmọ aláṣọ ńlá o. Ọmọ agẹṣin lọ́sàn-án máa gé èèyàn lóru lọ́n
ní tí à ń ké voices wá bá wà kí wá bá wà kí wá bá wà pò kí ilé wá bá wà pò kí ilé wá wà tó bí lọ́mọ. Mo ní káwá tó lọ fẹsẹ̀ rajó káwá tó lọ fẹsẹ̀ rajó. Mo láwọn méjèèjì wọ́n ní wípé wọ́n ló ní kú wọ́n ló nínú wọ́n ló ní dáláàmù tí ń jẹ lẹ́bàá ògiri o. Wọ́n ní wá pẹ́lẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́ o. Wọ́n ní wá gbọ́ bí olúwọ̀wọ̀ tí wọ̀. Wọ́n ní ṣàwọ̀ rẹ̀ wá nídìí iṣẹ́ o. Wọ́n lá àlékún ọlá o àlékún ọ̀rẹ́ o. Wọ́n ní bẹ́gbẹ́ kó bá dà o. Wọ́n ní rere lọ́jọ́ gbogbo rírẹ̀ ọ̀pẹ̀rẹ̀ o. Wọ́n lọ rírẹ̀ àpèsè o. Frontier and K voices we wish happy birthday o. Long life and prosperity o. Ọlọ́run tó dá ọ òkè yìí gbà mí ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run o ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run mi tó dá ọ òkè ìgbàanì ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Àná mi sọ̀rọ̀ ó ṣeun òní mi sọ̀rọ̀ ó ṣeun ọ̀la mi á sọ̀rọ̀ ó ṣeun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ó ṣeun. Àná mi sọ̀rọ̀ ó ṣeun òní mi sọ̀rọ̀ ó ṣe ọ̀la mi á sọ̀rọ̀ ó ṣeun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ààrẹ láyé mi ò rírú ẹ̀. Showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ ló wo mi sàn. Mi ò sí ìwọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé. I will shout, I will sing, will stop and be rẹ̀. Hallelujah. I will shout, I will sing, will stand in be rẹ̀. Ọlọ́run onídùúró mi ò ṣe o. Ó jẹ́ ní ọlọ́dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n máa sọ̀rọ̀. Wọ́n ti fẹ́ bá returns lójoojúmọ́. Onídùúró mi ò ṣe o. Ó yá ẹ ṣe ayé. Ẹ ṣe ayé ọpẹ́ yọlọ. Ẹ ṣe ayé ọpẹ́ yọlọ. Ẹ ṣe o ayé ọpẹ́ padà yọ gbọ̀ngàn. Ẹ ṣe ọyọ oyọ oyọ oyọ. Ẹ ṣe ayé ọpẹ́ yọ. Ọlọ́run o. Ẹ ṣe ayé ọpẹ́ yọ. Ẹ ṣe o ayé ọpẹ́ padà yọ. Congratulations, you've seen the glory of God. Congratulations, He has done it for you. And you'll come back with a new song to sing. Your God is good. Oh. One day. You will come again with a new song of praise. God is good. Oh. Congratulations.